Ẹ kú dédé àkókò yìí gbogbo olólùfẹ́ ìkànnì Jígí alára kẹrìnlélógún tí ó kalẹ̀ sí ìlú Ìbàdàn, ilé tí a ti ń kọ ìròyìn tí a ti ń ka ìròyìn bí àkọlé ìtàn tó jẹ́ pé pẹ̀lú ìmísí Odùduwà ní gbogbo rẹ̀ tí ó ń jáde ní ẹnu àwa. Ẹ̀yin olólùgbọ́ wa, ẹ kú gbogbo ìgbà wa, ẹ ṣé bí ẹ ṣe ń bá wa kálọ ní gbogbo ìgbà ní gbogbo ọjọ́. Ojú tí ẹ sì fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ sì fi ń gbọ́ wa náà kò ní di. Ajíbádé Emmanuel Olúwatómọ̀ ni oníròyìn fún titi òní. Ìròyìn tí mo sì mú wá lónìí ni àwùjọ kan ní Kwara yọ̀ fún ìdásílẹ̀ ẹgbẹ́ ọmọ ogun tuntun. Ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn aráàlú ní àwùjọ kan ní ìpínlẹ̀ Kwara ti fi ayọ̀ gba ìdásílẹ̀ ẹgbẹ́ ọmọ ogun tuntun kan ní agbègbè wọn. Àwọn aráàlú sọ pé wíwà àwọn ọmọ ogun ní agbègbè náà lè ṣe àfikún sí ààbò àwọn ènìyàn àti ohun ìní wọn. Wọ́n ní ààbò jẹ́ ọ̀kan lára àwọn ohun pàtàkì tí àwọn ènìyàn nílò kí wọ́n lè máa gbé, ṣiṣẹ́ àti ṣe òwò wọn láìsí ìbẹ̀rù. Ìdásílẹ̀ ẹgbẹ́ ọmọ ogun tuntun náà wáyé gẹ́gẹ́ bí apá kan nínú ìsapá láti mú ààbò túbọ̀ lágbára ní agbègbè náà sí i. Àwọn olórí àwùjọ náà sọ pé wọ́n ń retí pé àwọn ọmọ ogun yóò máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá àti àwọn ẹ̀ka ààbò míì. Wọ́n ní ìfọwọ́sowọ́pọ̀ yìí lè ran àwọn aláṣẹ lọ́wọ́ láti dènà àwọn ọ̀daràn àti àwọn ìṣòro ààbò lọ́wọ́. Àwọn aráàlú tún sọ pé wíwà àwọn ọmọ ogun lè fún wọn ní ìgboyà, pàápàá àwọn tó ń gbé ní àwọn ibi tí ó jìnnà sí àwọn ìlú ńlá. Àwọn míì tún sọ pé àwọn àgbẹ̀ àti àwọn oníṣòwò náà lè máa ṣiṣẹ́ wọn dáadáa bí ààbò bá dáa. Àwọn olórí ìbílẹ̀ rọ àwọn aráàlú pé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ ogun. Wọ́n ní bí àwọn ènìyàn bá rí ohun tí wọ́n fura sí, wọ́n yẹ kí wọ́n fi ìròyìn náà fún àwọn aláṣẹ ni. Wọ́n tún rọ àwọn ènìyàn pé kí wọ́n má ṣe gba òfin ní ọwọ́ ara wọn. Ní apá kejì, àwọn ọmọ ogun sọ pé wọ́n máa ṣe iṣẹ́ wọn pẹ̀lú ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ará ìlú. Wọ́n ní ète wọn ni láti dáàbò bo ẹ̀mí àti ohun ìní àwọn ènìyàn àti láti ran àwọn ẹ̀ka ààbò míì lọ́wọ́ láti mú ààbò sunwọ̀n sí i. Àwọn aráàlú ní Kwara ń retí pé ìdásílẹ̀ ẹgbẹ́ ọmọ ogun tuntun náà yóò mú ìyípadà rere wá sí ẹgbẹ́ àti àwọn agbègbè wọn. Wọ́n ní ohun tí wọ́n fẹ́ jùlọ ní àlàáfíà, kí àwọn ènìyàn lè máa lọ sí oko, ọjà àti ibiṣẹ́ wọn láìsí ìbẹ̀rù. Ní ìparí, àwùjọ náà ti fi ayọ̀ gba ẹgbẹ́ ọmọ ogun tuntun, wọ́n sì ti ṣèlérí láti máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ ogun fún ààbò tó dára jùlọ. Báyìí ni a rí mọ́ fún orí ìròyìn ti òní. Ẹ ṣé bí ẹ ṣe ń bá wa kálọ ní gbogbo ìgbà. Ó dára. Ìkànnì Jígí alára kẹrìnlélógún, bàbá gbogbo.